الحمد لله الواحد الأحد المتفرد بالجلال والكمال، والصلاة والسلام على رسوله النبي الكريم إمام المتقين وأشرف الأنبياء نبينا وحبيبنا وسيدنا ومولانا محمد بن عبد الله وعلى آله وصحبه والتابعين لهم بإحسان إلى يوم الدين وبعد. السلام عليكم ورحمة الله وبركاته. إخوة الكرام، adúpẹ́ fún Ọlọ́run ọba Allah subhanahu wa ta'ala, ọba tí ọpẹ́ tọ́ sí, ọba tọ́pẹ́ yẹ. Ayé Ọlọ́run ọba Allah subhanahu wa ta'ala kama yanbaghi bi jalali wajhihi wa 'azimi sultani, gẹ́gẹ́ bó ṣe tọ́ sí Ọlọ́run ọba Allah subhanahu wa ta'ala nínú títóbi àti nínú gbogbo rẹ̀. Atọrọ àlékún ìkẹ́ Ọlọ́run ọba, àánú Ọlọ́run ọba fún aṣíwájú ẹ̀dá Ànábì sallallahu alayhi wa alihi wa sallam, àti àwọn ará ilé Ànábì àtàwọn sàhábà àti gbogbo ẹni kọ̀ọ̀kan wa náà tí a jẹ́ ọmọ lẹ́yìn Ànábì sallallahu alayhi wa alihi wa sallam, àtàwọn tí ó máa wá lórí ìlànà yìí títí di ọjọ́ gbéra al-qiyamah. Ikhwatal kiram, ẹ̀yin ọmọ ìyá mi alápọ̀nlé, eléyìí tí a yànnàná tádẹ̀ ń tàn mọ́lẹ̀ sí, tádẹ̀ ń yanjú níbi àwọn ìdánilẹ́kọ̀ọ́ yìí fún gbogbo ẹni tí Ọlọ́run Allah subhanahu wa ta'ala bá ní kó máa tẹ̀lé wa. Òun náà ni ọ̀rọ̀ nípa ìkúnlẹ̀ kí ẹni. Ọ̀rọ̀ yìí ọ̀rọ̀ tí ó tóbi púpọ̀ ni, tí ó dẹ̀ ń dá ọ̀pọ̀lọpọ̀ àwọn awuyé lẹ̀ láwùjọ wa. Ó ń dá àwọn awuyewuye, ó ń dálẹ̀, ó ń dá oríṣiríṣi wàhálà lásìgbò, òun ló ń dálẹ̀ láwùjọ wa. Ìgbà tó dẹ̀ fa ilé yìí báyìí, ikhwatal kiram, akramakumullah, òun náà ni ipò tí nǹkan yìí wà láwùjọ wa. Wípé tí a bá wo àwùjọ wa yìí, a rí pé nínú àwọn ọ̀nà tí a máa fi ń kíra wa, tá a máa fi ń ṣàpọ́nlé, tó jẹ́ àmì àpọ́nlé fẹ́ni tó bá jù wá lọ, bóyá ní bàbá ni, bóyá ní ìyá ni, bóyá lẹ́gbọ́n ni, bóyá lánà, bóyá lọ́gàá, bóyá lórúkọ, òun náà ni nǹkan yìí wà. Nínú ẹ̀tọ́ tí àwọn èèyàn láwùjọ wa tí wọ́n rí wípé àwọn ní láti gbà lọ́dọ̀ àwọn tí wọ́n bá ní àwọn ẹ̀tọ́ yẹn lọ́rùn wọn. Ó dẹ̀ ní ìhà tí ṣẹ̀ríà tó kọ sí nǹkan yìí. Ìyẹn ni pé òfin Ọlọ́run Allah subhanahu wa ta'ala, tọ́lọ́run Allah subhanahu wa ta'ala fi rán Nabi sallallahu alaihi wasallam, ó ní ìhà tó kọ sí nǹkan yìí. Gbogbo ẹni tọ́lọ́run Allah subhanahu wa ta'ala bá wá ṣe ní rọrùn fún láti gbàgbọ́ yé nǹkan tí ṣẹ̀ríà, òfin Ọlọ́run Allah subhanahu wa ta'ala tó ń pè wá sí lórí àlámọ̀rí yìí, tó dẹ̀ fẹ́ lò, yóò di pé wàhálà wọn máa ṣẹlẹ̀ láàrin wọn àtàwọn tí wọ́n bá rí páwọn níwọ̀ nǹkan yìí lọ́dọ̀ rẹ̀, tóun sì ń rí nírí wípé nǹkan yìí nǹkan tí ò tó, pé ṣẹ̀ríà ṣe léèwọ̀ fóun láti ṣe àwọn nǹkan wọ̀nyí. Tí wọ́n ń retí ẹ̀tọ́ yẹn, téèyàn fún àbá ti rí lọ́dọ̀ ẹni tán retí ẹ̀ lọ́dọ̀ rẹ̀, wàhálà ó ṣẹlẹ̀. Eléyìí bá fa oríṣiríṣi wàhálà láwùjọ wa. Látara àwọn wàhálà tó wá ń ṣẹlẹ̀ yìí, oríṣiríṣi àwọn ọ̀rọ̀ làwọn èèyàn ń sọ nípa àlámọ̀rí yìí. Oríṣiríṣi àwọn ìdájọ́ làwọn èèyàn ń gbé jáde lórí àwọn àlámọ̀rí yìí. A rí nínú àwọn èèyàn tó yẹ sí pé wọ́n ṣàṣejù lórí ìdájọ́ káàkiri ni láwùjọ wa yìí. A dẹ̀ rí nínú àwọn èèyàn tó yẹ sí pé wọ́n ṣàṣètò lórí ìdájọ́ ìkúnlẹ̀ kíra ni. A dẹ̀ ráwọn tó jẹ́ sí wípé wọ́n dúró láàrin gbùngbùn, wọn ò fi sábàlá àṣejù, bẹ́ẹ̀ ni wọ́n fi sábàlá àṣètò, wọ́n wà ní ìwọ̀ntúnwọ̀nsì lórí àlámọ̀rí yìí. Ṣẹlẹ̀ báyìí ló mú wa gbé àwọn ìdánilẹ́kọ̀ọ́ ìkalẹ̀ ká lè ṣàǹfààní fún gbogbo àwọn jẹ́ mùsùlùmí, ẹ̀yin bàbá wa, ẹ̀yin ìyá wa, ẹ̀yin ẹ̀gbọ́n wa, ẹ̀yin olùkọ́ wa, ẹ̀yin ọ̀gá wa,
a fẹ́ gbìyànjú láti ṣàlàyé fún yín pé gbogbo àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ yìí lórí àkúnlẹ̀ kíra ẹni yìí àgbọ́yé ẹ̀sìn òun ni orinlẹ̀ nígbà àwọn tí wọn ò ṣe kinní yìí ẹ̀sìn ni wọ́n gbọ́yé kò ń ṣe fẹ́nu òun ṣe gírímọ́ńkáì òun ṣe àfojúdi olùbá wọn débẹ̀ tí kìí bá ṣe pé àgbọ́yé ẹ̀sìn ẹ̀rọ ọlọ́run bá lọ́sùn wọn fẹ́ rọ́lu igba ọlọ́run bá wọn fẹ́ fa ọgbà ọlọ́run bá Allah subhanahu wa ta'ala ya níbi ìkúnlẹ̀ kíra ẹni. Na'am oríṣiríṣi àwọn ẹ̀rí ẹni tó wá ń tẹ̀lé àwọn ìdánilẹ́kọ̀ọ́ yìí oríṣiríṣi àwọn ẹ̀rí láti kó wá náà Al-Qur'an inú sunnah nabi sallallahu alayhi wa sallam tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ àkúnlẹ̀ kíra ẹni. Kódà àwọn ẹ̀rí táwọn èèyàn ń sílò láwùjọ yìí tó fi ń sọ àwọn èèyàn nù àwọn tó ń dẹ̀sìn òwú àwọn ẹ̀rí tí wọ́n ń lò nílòkulò àti mẹ́nubà ọ̀pọ̀lọpọ̀ eléyìí tá a ṣàdéhùn fúnra wa pé a yanjú lónìí bí mashi'ati minallahi subhanahu wa ta'ala wa 'awni min òun náà ni ọ̀rọ̀ hadithu buruki Umar inda an-nabiy sallallahu alayhi wa alihi wa sallam hadithu tó sọ fún wa nípa bí Umar ṣe ferikun rẹ̀ méjèèjì lélẹ̀ níwájú annabi sallallahu alayhi wa alihi wa sallam ó ní afẹ́yànnà pàápàá jùlọ àwọn niqabatu shababi al-markaziyyin wọ́n kọ tawjihu kẹjáde wọ́n mẹ́nu bà hadithu yìí gẹ́gẹ́ bí ẹ̀rí àwọn nínú tawjihu yẹn wọ́n mẹ́nu bà hadithu jusuwi Abi Bakri radiyallahu anhu wọ́n mẹ́nu bà yẹn náà àdẹ̀ ti yanjú yẹn níbi ìdánilẹ́kọ̀ọ́ bíi méjì sẹ́yìn. Na'am eléyìí tí wọ́n tún mẹ́nu bà tá a dẹ̀ fẹ́ yanjú òun náà ni hadithu buruki Umar radiyallahu anhu. Na'am hadithu yìí ìgbà tí wọ́n fẹ́ ṣàlàyé lórí wípé ẹ̀rí àwọn nìyẹn lórí pé tá bá fẹ́ kíra wa ká máa kúnlẹ̀ kíra wa wọ́n tọ́ka sí àwọn tírà kan tí àwọn shurah àwọn olùmọ̀ nípa ìsàlàyé hadith wa nabi sallallahu alaihi wasallam tí wọ́n kọ gẹ́gẹ́ bí bàbá wa Ibn Battal rahmatullahi alayhi gẹ́gẹ́ bí bàbá wa Al-Aini sahibu Umdatil Qari gẹ́gẹ́ bí bàbá wa Al-Qastalani tí wọ́n ṣe Irshadu Sari lórí sharh Sahih al-Bukhari bákan náà bàbá wa Ibn Hajar al-Asqalani wọ́n mẹ́nu bà wọn tírà wọ̀nyí pẹ̀lú gbọ́nà Allah subhanahu wa ta'ala a gbìyànjú láti ṣàlàyé kí náà wà náà àwọn tírà yìí fún wa kálíbà mọ̀ wípé àwọn tírà tí àwọn niqabatu shababi al-markaziyyin tí wọ́n ń tọ́ka sí yìí àwọn tírà yìí ò sọ nǹkan tó ń sọ yẹn àwọn tírà yìí ò fi nǹkan tó ń fi rìnlẹ̀ yẹn kò fi rìnlẹ̀ nínú hadith yìí ṣùgbọ́n kò sí nǹkan tí àyìmọ̀kan ò kí ń fi olówó rẹ̀ dá lára tó téèyàn bá ya aláìmọ̀kan ilé tó wá burú jù ní àyìmọ̀kan ni àyìmọ̀kan tẹ́ni tí ń bẹ lára rẹ̀ onímọ̀ pa àyìmọ̀kan bẹ lára wọn tí ó rò pé mo wà lára wọn fèlè yìí báyìí jahlun murakkab náà ń pè jahlun murakkab àyìmọ̀kan tó yẹ sí pé òun peléke ọpọmọ òun náà ni alladhi la yadri wa la yadri annahu la yadri ẹni tí ó mọ̀ tí ó sì mọ̀ fún ọmọ fahum yadda'una al-ilm wa yadda'una at-tafawwuq fi al-ilm wa yadda'una annahum qad balaghu al-ghaya fi al-ilm wa sadu fihi àwọn ẹni tá ń wí ìpàpè mára tí wọ́n ń pàpè mára ni pé àwọn jẹun sókè dáadáa nínú mọ̀ àwọn gbégbé orókè nínú mọ̀ àwọn lékè téńté kódà àwọn dáàyè tó ga àyè tí ò ṣe pẹ́gàn nínú mọ̀ àwọn débẹ̀ lidhalika tasaddaru nítorí ẹ̀ ni wọ́n ṣe pakítí mọ́lẹ̀
tó bẹ̀rẹ̀ sí máa kọ àwọn ẹ̀kọ́ kíkọ sáwùjọ wa. Náà màá ṣe wá láǹfààní pẹ̀lú ọ̀rọ̀ kan tí mo mẹ́nu bà nínú ìdánilẹ́kọ̀ọ́ tá a ṣe gbẹ̀yìn, tí mo dẹ̀ sọ wípé ọ̀rọ̀ yẹn níbi kí n yànnà náà torí pé mo máa mẹ́nu bà ní nítorí pé wọ́n wípé ó jẹ́ àyè kan táwọn onírúurú lè sápamọ́ sí. Àwọn tí wọ́n ń da ẹ̀sìn rú nínú àwọn àyè tí wọ́n lè sápamọ́ sí tán lè fi jà wá lólè àgbọ́yé, tán lè gbà fi búrẹ́dì kó wa lómi ọbẹ̀ nínú àwọn àyè yẹn nìyẹn. Tá bá lọ sínú Sahihu Muslim rahmatullahi alayhi, al-Imam Muslim wọ́n mú báàbù kan wá ìgbà tí wọ́n ń sọ nípa pàtàkì Ànábì sallallahu alayhi wa sallam. Odidi kìtàbù kan ni wọ́n fi sọ̀rọ̀ nípa Ànábì sallallahu alayhi wa sallam nínú Sahihu Muslim. Wọ́n wá ní báàbù kan bẹ̀ tó ní í ṣe pẹ̀lú nǹkan tá a fẹ́ sọ̀rọ̀ nípa rẹ̀. Mo dẹ̀ mẹ́nu bà fẹ́rẹ́ ní ìdánilẹ́kọ̀ọ́ ilé tó kọjá. Kí ni báàbù náà? Báàbù tawqirihi sallallahu alayhi wa sallam wa tarki ikthari su'alihi amma la darurata ilayhi aw la yata'allaqu bihi taklifun wa ma la yaqa'u wa nahwi dhalik. Báàbù yìí ṣe pàtàkì gan. Ìwọlé ọ̀rọ̀ ni tó ń sọ fún wa nípa sísàpẹ́lẹ̀ Ànábì sallallahu alayhi wa sallam, apá Ànábì lé. Bákan náà gbígbéjù sílẹ̀ ìmá pọ̀ ní ìbéèrè láwọn ìbéèrè tá à ní bùkátà sí, ká máa pọ̀ ní ìbéèrè yẹn sọ́dọ̀ Ànábì sallallahu alayhi wa sallam, ká máa béèrè tó pọ̀ tá à ní bùkátà sí tí à ń béèrè lórí ẹ̀, ká máa béèrè lọ́dọ̀ Ànábì sallallahu alayhi wa sallam. A gbọ́dọ̀ gbéjù sílẹ̀ lára ìlẹ́kọ̀ọ́ pẹ̀lú Ànábì sallallahu alayhi wa sallam yẹn. Aw la yata'allaqu bihi taklifun wa ma la taqa'u. Àbí nǹkan máa béèrè tó yẹ sí pé kò sí ìlàbọni lọ́rùn ẹ̀sìn lórí ìbéèrè yẹn. Ìbéèrè tó yẹ sí pé ẹ̀sìn ọ̀la nǹkan bọ̀ lọ́rùn lórí tó ń béèrè nípa rẹ̀. Kò láǹfààní kan tó fẹ́ ṣe nínú ẹ̀sìn lórí ẹ̀. Àbí nǹkan tí ò lè ṣẹlẹ̀, wa ma la yaqa'u, nǹkan tí ò ṣẹlẹ̀ ká máa béèrè lórí ẹ̀. Wa nahwi dhalik àtàwọn nǹkan tó jọ bẹ́ẹ̀. Irú béèrè ni ìyẹn gbọ́dọ̀ káì níbi irú àwọn ìbéèrè yẹn lọ́dọ̀ Ànábì sallallahu alaihi wasallam. Èyàn gbọ́dọ̀ jìnnà sí kéèyàn máa béèrè irú àwọn ìbéèrè tí ò dórí lọ́wọ́ bá ní lọ́dọ̀ Ànábì sallallahu alaihi wasallam. Báàbù yìí ẹ fàlà sí nkẹ́kẹ́ eléyìí tó ìntírẹ́sì àwọn tí wọ́n ń da ẹ̀sìn rú ni pé báàbù tawqirihi sallallahu alaihi wasallam, báàbù tó ń sọ fún wa nípa pípọ́n Ànábì yìí. Wọ́n dẹ̀ Al-Imam Muslim rahimahullahu ta'ala dẹ̀ mú hadith yìí wá lábẹ́ báàbù yìí. So wọ́n fẹ́ jẹ́ pé wá pèsè tí báyìí sí pé ìkúnlẹ̀ rí wọ́n fi ń pa Ànábì sallallahu alaihi wasallam ní ajẹ́ pé lára àpọ́nlé ni ìkúnlẹ̀ wà. Ṣé mo ti ṣàlàyé fún yín pé ẹni tí ó bá jẹ́ ogún bí irú tàwọn táwọn wí ìtàkìtà irú wọn máa ń pa. Eléyìí báyìí sì ní bá ṣe máa ń ṣe ni wa kadhalika yaf'alun, bá ṣe máa ń ṣe nìyẹn. Yadribuna an-nusus ba'daha bi ba'd, wọ́n máa ń forí ẹ̀rí gbára wọn. Yuda'ifun ahyanan, ìgbà míì wọ́n gbọ́ àáfà àwọn ọ̀rọ̀ míì tí wọ́n bá fẹ́nu wọn mú ẹgẹ́ bá yẹ sàlàyé sẹ́yìn. Ìgbà míì eléyìí tó wọ́n bá ní kápá láti ṣe tad'if ẹ̀ láti sọpọ́lẹ̀ wọ́n á máa yí wọ́n máa dàrú. Na'am, ṣe rí báàbù tí mo sọ yìí, Al-Imam Muslim rahimahullahu ta'ala wọ́n kó àwọn àhàdìtì tó pọ̀ wá lábẹ́rẹ̀. Hadith aláwọ̀kọ́ tán mú wá nínú báàbù yìí ní hadith 1337 nínú báàbù yìí. Òun náà ni hadith tí Abu Hurairah radiyallahu anhu tó gbà wá látọ̀dọ̀ Ànábì sallallahu alaihi wasallam. Kí ni hadith náà? Ànábì ní ma nahaytukum anhu fajtanibuhu wa ma amartukum bihi faf'alu minhu mastata'tum fa innama ahlaka alladhina min qablikum kathratu masailihim wa ikhtilafuhum ala anbiya'ihim. Hadith ni hadith aláwọ̀kọ́ tán mú wá lábẹ́ báàbù yìí. Gbogbo ẹni tí ẹ̀kọ́ ẹ̀sìn bá yé tó bá dẹ̀ mọ̀ bí àwọn olùmọ̀ bí wọ́n ṣe máa ń dispose ọ̀rọ̀ mọ̀ nínú tírà wọn, bá ṣe máa ń ṣàlàyé báyé máa ń yànnà náà mọ̀, ẹ̀kàtà sọ yóò ti yé wípé tàwọ̀kíhù tí wọ́n ń sọ nípa rẹ̀ ń bí báyìí ìtọ́ pàtàkì kọ́kọ́ mú hadithu yìí wá àtàwọn hadithu mi tó tẹ̀lé kó tó lọ kan máa sọ ibi tí hadithu tó fẹ́ lò yẹn máa sọ ibi tó wà nínú báàbù yìí kẹ́lẹ̀ mọ́ ibi tọ́nà rẹ̀ jìn dé. Kí ló fà tán fi ti àwọn eléyìí ṣáájú? Nítorí wípé Al-Imam Bukhari yìí rahimahullahu ta'ala wa Muslim rahimahullah olùmọ̀ ńláńlá ni wọ́n.
àwọn yìí rèé wọ́n nímọ̀ nípa hadith riwayatan wa diraya riwayatan wa diraya gbogbo ẹ̀ ló yé wọn. gbogbo ẹnikẹ́ni tó bá dẹ̀ kẹ́kọ̀ọ́ dáadáa nípa hadith wa nabi sallallahu alaihi wasallam yabdu dhalika lahu jaliyan eléyìí wọ́n hàn sí dáadáa tí ó clear bí khilaf yàtọ̀ fáwọn tó jẹ́ sí pé wọ́n sọ̀sọ̀kúsọ alladhina la ilma indahu àwọn tí ò sí mà lọ́dọ̀ wọn tí wọ́n ń bẹnu àtẹ́lù al-Imam al-Bukhari idh la ya'rifu al-fadla illa dhawu al-fadl torí kò sẹ́ni tí ó mọ yáyí nǹkan àfẹni tí ọba ní nǹkan ìwọ́lẹ̀ tí ọba nírú ẹni wọ́n ní kò lè mọ iye ẹni so nǹkan tó fà á nìyẹn tẹ́rẹ lómi tí ọmọ yẹ̀gẹ̀rẹ̀ ẹnu sí al-Imam al-Bukhari torí pé wọ́n bírú ẹ̀ nílùú wọn rí wọ́n sì bínú al-Imam al-Bukhari nílé wọn rí ó ti báyìí sí so àṣẹ ìmọ̀ pé torí bá ṣe tó náà lórí yẹyẹ máa ń pọ̀ ni ẹgẹ́ bí kan nú àwọn ọ̀jọ̀gbọ́n ti sọ wọ́n ní idha jalla qadru al-mar'i jalla musabun idha jalla qadru al-mar'i jalla musabun wa kullu jalilin bil jalili yusabu idha jalla qadru al-mar'i jalla musabun tí èèyàn bá tóbi nípò jalla musabun àdẹ́wò rẹ̀ náà tóbi ni bẹ́ẹ̀ bá yẹ tó làdẹ́wò rẹ̀ sí máa ń tó wa kullu jalilin bil jalili yusabu gbogbo èèyàn ńláńlá láyé àdẹ́wò ńláńlá lọ́mọ fi ń kàn lidhalika jalla nítorí ẹ̀ ló fi tóbi àdánwò al-Imam al-Bukhari nínú àdúgbò yìí jẹ́ sí pé rajulun wadi' haqir ẹnìkan tí ò jámà nǹkankan èèyàn kan lásánlásán rajulun tafi' èèyàn kan tí ò jámà nǹkankan yóò yẹ gẹ̀rẹ́ nu sí al-Imam al-Bukhari kí ló dé tí al-Imam al-Bukhari fi tó torí bẹ́ẹ̀ nítorí pé kana jalilan jalla qadruhu al-Imam al-Bukhari tóbi púpọ̀ tọ́lọ́wọ́ Allah subhanahu wa ta'ala kọ́mọ́ sàláyì báwa kí al-Imam al-Bukhari náà èyí ò rẹ̀ ó ní bí àwọn ìdánilẹ́kọ̀ọ́ sí ń bọ̀ wá lórí yẹn tọ́lọ́wọ́ Allah subhanahu wa ta'ala kọ́ sọ́wọ́ dìgbà yẹn lọ náà ní tí mo ń bá lọ ń bì ní pé ṣe ti rí yẹ̀pọ́n Ànábì sallallahu alaihi wasallam lé òun ni ká má máa béèrè tí ó bá máa kó nira bá Ànábì sallallahu alaihi wasallam ká má máa fi ara ní Ànábì lórí àwọn béèrè ká ní bùkátà sí kama wá lọ bí Ànábì sallallahu alaihi wasallam ní béèrè àbí kama làbọ̀ Ànábì sallallahu alaihi wasallam lọ́rùn àwọn béèrè tó kú yóò máa kó nira bá àyè kò pọ́n Ànábì sallallahu alaihi wasallam lẹ́nu nítorí ẹ̀ náà fi mú hadith nítorí ẹ̀ náà fi mú báàbù ìwá tó fi ń kó àwọn ahadith ìwá lábẹ́rẹ̀ so yíba yìí sí na'am ìpá Ànábì sallallahu alaihi wasallam lé òní ma nahaytukum anhu fajtanibu gbogbo ẹnikẹ́ni tó bá pa Ànábì sallallahu alaihi wasallam lé ní tánàbí bá kọ̀ fún yóò jìnà sí sah wala la ele tó clear ni wípé yóò jìnà sí nǹkan tánàbí sallallahu alaihi wasallam bá kọ̀ torí kó ń pa Ànábì sallallahu alaihi wasallam lé yíba yìí sí so nítorí pé ẹni téèyàn bá ń pẹ́lé tó bá kọ̀ nǹkan fún ni a máa ń jìnà sí tó bá pani láṣẹ a máa ń ṣe nítorí pà ń pẹ́lé ó tóbi lọ́dọ̀ wa ma amartukum bihi faf'alu minhu mastata'tum ní tí ń bá dẹ̀ payé láṣẹ ẹ ṣe bẹ́ẹ̀ bá ṣe lágbára tó ìrújú wa ń bẹ̀yẹn náà ṣùgbọ́n ẹ̀kọ́ la fẹ́ yanjú lónìí eléyìí ọ̀rọ̀ ọjọ́ mi ni tọ́lọ̀ bàbá subhanahu wa ta'ala kọ́ sọ́wọ́ jùgbà náà lọ فإنما أهلك الذين من قبلكم ètò fàtà bí mú hadith yìí wá tó jẹ́ pé hadith ọkọ̀ mú wá rí lábẹ́ báàbù yìí ó ní wípé irú àwọn nǹkan yìí téèyàn bá ti lè ń ṣe kò fún Ànábì sallallahu alaihi wasallam rí ọ̀pọ̀lé ó sì ń tọ́ka sí àyìnmọ́ máa gbé jù sílẹ̀ ìbéèrè tó bá ti pọ̀ jù ká máa béèrè tó pọ̀ jù táàsì ní bùkátà sí lọ́dọ̀ Ànábì sallallahu alaihi wasallam ká máa béèrè ìbéèrè yẹn lọ́dọ̀ rẹ̀ àbí nǹkan tó yẹ sí pé kò sí ìlà ẹ̀sìn bọ́ni lọ́rùn lórí ẹ̀ nítorí Ànábì sallallahu alaihi wasallam sọ pé fa innama ahlaka alladhina min qablikum Ànábì ní nǹkan tó kópa wọn báwọn tó ṣáájú yín àwọn ìjọ tó ṣáájú yín òun náà ní kathratu masailihim ìbéèrè wọn tó ń pọ̀ jù sí àwọn Ànábì Ọlọ́run bá wọn lọ́pa wọn kathratu masailihim wa ikhtilafuhum ala anbiya'ihim ìyapa àwọn Ànábì Ọlọ́run bá tọ́lọ́run bá wọn sí wọn lókò bá wọn na'am eléyìí báyìí rè nínú àwọn àpẹẹlẹ tàlẹ́ fún Ànábì sallallahu alaihi wasallam lẹ́yìn hadithi wọ́n mú hadithi ẹlẹ́kejì wá lábẹ́rẹ́ lẹ́yìn yẹn wọ́n mú hadithi ẹlẹ́kẹta lábẹ́bẹ́ so ibá yìí sí
dharuni ma taraktukum. So ìgbà tí ẹnìkan ń béèrè lọ́wọ́ Ànábì sallallahu alaihi wasallam nípa ìbéèrè tí kò ní bùkátà sí náà ni. Naam, àdífẹ́lẹ̀ kẹrin tó ń wá ń bẹ̀ àbẹ́lẹ̀ karùn-ún ni. So òun náà ni inna a'dhama al-muslimina fil muslimina jurman man sa'ala an shay'in lam yahrum 'ala al-muslimin fa hurrima 'alayhim min ajli mas'alatihi. Eléyìí náà wọ́n mú wá lábẹ́rẹ̀ kò ní bí ẹlẹ́ẹ̀karùn-ún àbẹ́lẹ̀ kẹrin. Lẹ́yìn ẹ̀ wọ́n tún mú hadith mi wá ó tún tẹ̀lé. Lẹ́yìn rẹ̀ wọ́n tún mú hadith mi wá tó náà ń tẹ̀lé tí ń lọ bí ẹlẹ́ẹ̀kẹfà àbẹ́lẹ̀ keje tí n bá ti ṣe òṣùkáyẹ́ sí ní bá ti gbé síra wọn. Mo sáwọn pé tí ó bá ti jẹ́lẹ̀ kẹfà yóò jẹ́lẹ̀ keje. Náà lẹ́yìn rẹ̀ wọ́n tún mú hadith mi náà wá tí ń jẹ́ bí ẹlẹ́ẹ̀kẹjọ. Lẹ́yìn rẹ̀ wọ́n mú hadith mi wá tó ní ṣe pẹ̀lú àyá Kùránì náà. Lẹ́yìn ìgbà yẹn na wọ́n ṣẹ̀ṣẹ̀ wá mú hadith buruki Umar wá. Ó yé báyìí sí. Lábẹ́ báàbù yẹn hadith bí ẹlẹ́ẹ̀kẹsàn òun ni wọ́n ti mú hadith buruki Umar wá. Ó yé báyìí sí. Hadith buruki Umar yẹn dẹ̀ ní nǹkan tó fàtọ́ fi mú wá òun ni pé ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ kó tó di pé Umar ṣe burúk kó tó di pé Umar kúnlẹ̀ síwájú Ànábì sallallahu alaihi wasallam àwọn ìṣẹ̀lẹ̀ yẹn túmọ̀ sí pé àwọn tí wọ́n bá Ànábì lò pẹ̀lú nǹkan yẹn wọ́n pa Ànábì sallallahu alaihi wasallam lé wọ́n fara ní Ànábì sallallahu alaihi wasallam gbogbo eléyìí máa padà ṣàlàyé kódà inú àwọn àlàyé tí máa padà lò lórí eléyìí báyìí àlàyé àwọn tírà tí wọ́n tọ́ wa ní kàsí pé ẹ̀rí àwọn wà ń bẹ̀ inú àwọn tírà yẹn gẹ́lẹ́ ti padà lálàyé èyí tí mò ń ṣe yìí ṣe báyìí sí torí ẹ̀rẹ́ táwọn tí wọ́n ń dẹ̀sìn rú tán bá ti ìṣàrọ̀ tán bá tọ́ka sí tírà àfáìsìn ẹ lọ ka tírà yẹn pẹ̀lú ògbọ́n náà wọ́n fẹ́ fún yín lẹ́rìí ni ẹ padà rí wípé bíbà pé yẹn ṣúùt ara yẹn lẹ́sẹ̀ ni bíbà pé yẹn yìnbọn mara yẹn lẹ́sẹ̀ ẹ̀yin náà lẹ mẹ́ńṣọ̀n àwọn tírà wọ̀nyí bó tilẹ̀ jẹ́ pé àwọn tírà yìí tẹ́lẹ̀tẹ́lẹ̀ síwájú kẹ́ tó mẹ́ńṣọ̀n wọn àwa náà mọ̀ nǹkan tó wà ń bẹ̀ a sì mọ̀ pé nǹkan tó wà ń bẹ̀ kò pèpè lọ síbi tẹ́yìn pèpè lọ síbẹ̀ ṣùgbọ́n bàtẹ́ tí wá fẹ́ máa dàrú máwọn èèyàn lójú bí ẹni wípé ìtẹ́yìn ń pèpè rẹ̀ òun ló wà nù tírà yìí yẹn àfi ká gbé nǹkan yẹn jáde kí gbogbo ayé rí pé ìtẹ́yìn ń pèpè rẹ̀ kọ́ ló wà nù tírà yìí nǹkan táwọn afá ń sọ nù tírà yẹn yàtọ̀ sí nǹkan tẹ́yìn ń pèpè rẹ̀ náà kí ló wà nínú hadithu náà máa ka eléyìí báyìí máa dẹ̀ tún lọ ka àwọn àlàyé ẹ̀ eléyìí tí àwọn شراح tí wọ́n ṣe lórí ẹ̀ nínú Sahih al-Bukhari. Anas bin Malik sọ pé anna Rasulullahi sallallahu alaihi wasallam kharaja hina zaghat ash-shams. Ànábì sallallahu alaihi wasallam jáde nígbà tí oòrùn yẹ̀ látàrí. Fa salla lahum salata adh-dhuhur. Ànábì wá kírun dhuhur fáwọn sàhábà. Falamma sallama qama ala al-minbar. Wa Ànábì sallallahu alaihi wasallam wá sallama Ànábì wá dìde dúró lórí minbar. Ànábì sallallahu alaihi wasallam bá dẹ̀ ti fẹ́ bá wọn sàhábà sọ̀rọ̀ bóyé máa ń ṣe nìyẹn Ibadallah ní tí máa bí léèrè ni pé nígbà tí Ànábì sallallahu alaihi wasallam tó sálámà tán wọ́n sọ wípé Ànábì sallallahu alaihi wasallam dìde dúró sórí mímbà sọ́sọ́ pé àwọn tó kù tó kí lẹ́yìn Ànábì sọ́sọ́ pé àwọn dúró téèyàn bá sálámà orí ìṣesí wò lèyàn máa ń wà ní tó dá wa lójú pé lórí ìjòkó là máa ń wà rí orí ìjòkó ni gbogbo àwọn èèyàn náà wà èló túmọ̀ sí yẹn torí pé Ànábì kírun dóòrè fún wọn tán ọsálámà tán Ànábì dìde ń tiẹ̀ ọwọ́ sórí mímbà àwọn yòókù wà lórí kíni wọ́n wà lórí ìjòkó Allahu akbar kẹ́lẹ́ bá máa wọ́n ti ń da ẹ̀sìn rú wọ́n yí máa ń dẹ̀sìn rú àwọn ọ̀wá ní sọ hadith bí ẹni wípé wọ́n wà lórí ìjòkó ni wọ́n wà lórí ìjòkó Ànábì sallallahu alaihi wasallam wá dìde ọwọ́ sórí mímbà fa dhakara as-sa'a Ànábì wá ń ṣe wáàsí fún àwọn èèyàn nípa as-sa'a àsìkò táyọ̀ parẹ́ Ànábì sallallahu alaihi wasallam ń ṣe wáàsí fún àwọn èèyàn nípa píparí ayé wa dhakara anna qablaha aw anna qibalaha umuran 'idhama Ànábì wá sọ fún wa wípé síwájú kásìkò yìí tó dé àwọn àlámọ̀rí kan tó tóbi ó ṣẹlẹ̀ Ànábì wá ń sọ àwọn ashraqu sa'a àwọn àmì táàmù rí tó táwọn àmì tó tóbi nígbà táyé bá fẹ́ parẹ́ Ànábì ń kà fún wọn Ànábì ń ṣe wáàsí ashraqu sa'a fáwọn sàhábà thumma qala lẹ́yìn náà Ànábì wá sọ wípé man ahabba an yas'alani 'an shay'in falyas'alni 'anhu ẹni tó bá wù láti béèrè nǹkan kan lọ́wọ́ mi kó béèrè ẹ̀ lọ́wọ́ mi bá dẹ̀ sọ nǹkan tó fà ìyẹn ni ya máa bá pàdé ṣẹ́rí àwọn ẹgbà wa hadithu yìí pọ̀ gidi gan nǹkan tó fà ní wípé ṣẹ́rámà al-munafiqun àwọn munafiki wa máa gbé ìbéèrè wá bá Ànábì sallallahu alaihi wasallam láti ṣe Ànábì légun ẹ̀yìn àwọn ìbéèrè kàyàkàyà
láti sọ yípa àwọn fẹ́ fi ànábì ṣẹ̀sìn láì mọ̀ para wọn làwọn fi ṣẹ̀sìn. Àwọn ìbéèrè táwọn rò pé táwọn bá béèrè lọ́wọ́ ànábì àwọn fi gbé ànábì ṣubú ń bẹ́nu àwọn èèyàn náà lónìí tí máa ń béèrè lọ́wọ́ àwọn èèyàn tó kọ́ fẹ́ gbé àfà ṣubú. Ká jìnà sí ìṣesí àwọn ọ̀nà ìfẹ́ tó rí. Ká máa béèrè lọ́wọ́ yẹn nítorí pé a fẹ́ gbé ẹni yẹn ṣubú, tó bá ṣubú kí la fẹ́ gbà mẹ́. Ṣé báyìí sì? Olóbi jẹ́ sí pé ká máa check àníyàn wa dáadáa nígbà tá a bá fẹ́ béèrè lọ́wọ́ yẹn. Náà àwọn mùnáfíkùn máa ń gbérò àwọn béèrè báyìí wá sọ́dọ̀ ànábì sallallahu alaihi wasallam. Wọ́n wá ṣe lójú ẹ̀ lọ́jọ́ yìí. Ìlú ń bí ànábì sallallahu alaihi wasallam torí pé wọ́n ń ṣe àbùkù fún ànábì, wọ́n ń fara ní ànábì sallallahu alaihi wasallam. Wọ́n wò má ànábì sallallahu alaihi wasallam wọ́n dẹ̀ ń pe ànábì nírọ́. Ànábì sallallahu alaihi wasallam ó wá ń sọ wípé man ahabba an yas'alani an shay'in falyas'alni anhu. Ẹni tó bá wù mí yín, tó bá fẹ́ bí mí léèrè nǹkan ní kó béèrè, ẹni ìbéèrè tó bá wù yẹn máa béèrè. Kò sẹ́ni tó láyà bí àfànábì sallallahu alaihi wasallam nìkan. فوالله لا تسألونني عن شيء إلا أخبرتكم به. Ànábì ní mo búra pẹ̀lú Ọlọ́run Ọba Allah subhanahu wa ta'ala, ẹ ní béèrè nǹkan lọ́wọ́ mi àfi kí n fún yín nínú nípa rẹ̀. ما دمت في مقام هذا, lódì wọn ìgbà tí n bá sì wà níbi tí mo dúró sí, gbogbo tó bá wù yẹn máa bí mi tí n bá ti kú òun bí yìí o, kò sí tẹ́ bí mi tí èmi sọ fún yín. قال أنس بن مالك فأكثر الناس البكاء حين سمعوا ذلك من رسول الله صلى الله عليه وسلم. Ìgbà táwọn yẹn wá gbọ́ gbólóhùn yìí lẹ́nu ànábì torí pé ànábì ti ń bínú, báwọn yẹn ṣe bẹ̀rẹ̀ sí máa sun ẹkún ni ẹ̀ ẹkún yìí pọ̀ débi wípé lágbára ọjọ́ ẹ̀ kí lọ́dẹ̀ bàtà ní sunkún. Àwọn ẹgbà wá míì, àwọn rìwàyàtù míì wọ́n ṣàlàyé ẹ̀, ó wà ní Bukhari wà ní Muslim tó ṣàlàyé wípé ní táwọn yẹn fi ń sunkún ni pé hey, irú ìparun tó ṣẹlẹ̀ sáwọn ẹni ìṣáájú nígbà tí wọ́n múnú bí àwọn ànábì Ọlọ́run bá wọn fẹ́ gbọ́ àwọn ànábì Ọlọ́run bá wọn lẹ́nu tí wọ́n ṣe àìlẹ́kọ̀ọ́ tí wọ́n pa àwọn ànábì Ọlọ́run bá wọn lé, irú ìparun kọ́ má jẹ́ pé yóò sọ̀kalẹ̀ lónìí náà wá sọ pé ìparun dé, ànábì ló ti bínú táyì. Àwọn yẹn ń sunkún gan, ẹkún yẹn pọ̀ lọ́jọ́ yẹn gan, àwọn yẹn ń sun ẹkún. Àyàkúnà sàlúùnì torí pé ànábì sọ wípé حين سمعوا ذلك برسول الله صلى الله عليه وسلم وأكثر رسول الله صلى الله عليه وسلم يقول سألوني. Ànábì náà wá pọ̀ lẹ́ni tí ń tẹnu mẹ́gbónú pé ẹ máa bí mí sẹ́. فقام عبد الله بن حذافة فقال, عبد الله بن حذافة wá dìde lọ́jọ́ yẹn, ó wá sọ wípé man abi ta ni bàbá wọn. Àwọn ẹgbà wá méje kó yé wa yìí tó fàtà Abdullah bin Hudhafa dìde nítorí Abdullah bin Hudhafa wọ́n ń ṣe fanfà lórí bàbá rẹ̀ pé lágbájá ló bí tàmẹ̀lú ló bí. Ìgbàkígbà tí ìjà bá ti wá lè ṣẹlẹ̀ láàrin Abdullah bin Hudhafa àtàwọn èèyàn wọ́n máa fi ń bú pé ọ̀wọ́tọ̀ ọmọ bàbá rẹ̀ wọ́n dá sọ bàbá rẹ̀ fún wa kí wọ́n máa lè burúkú yìí tábà bá ti ẹ̀ lẹ̀ júwe bàbá rẹ̀ fún wa torí pé ìyapa ń bẹ lórí bàbá Abdullah bin Hudhafa. Abdullah bin Hudhafa wá fẹ́ ọwá rí iye kìíní ẹ̀rẹ́ di opportunity lọ́jọ́ ẹ̀ pé òun sì mọ bàbá òun lónìí. Ìyapa táwọn èèyàn jẹ́ ń ṣe lórí bàbá àwọn ìlú ń fẹ́ mà látọ̀nà lẹ́nu ń fẹ́ rí di òdodo ta ni bàbá àwọn. Ó béèrè lọ́wọ́ Ànábì sallallahu alaihi wasallam. Ànábì sallallahu alaihi wasallam dẹ̀ dá lóhùn pé Abuka Hudhafa, bàbá rẹ̀ ni Hudhafa, and that clarifies the issue. Ànábì dá lóhùn pé bàbá rẹ̀ ni Hudhafa, ọba ká owó ojú lẹ̀ ṣẹ̀gbẹ́ ẹni tó ti ń sì yapa lórí bàbá rẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ inú bí màmá rẹ̀ o. Àwọn ẹgbẹ̀ wá mi padà wá pé màmá rẹ̀ ń padà sọ fún pé ní ìrí ọmọ burúkú tí ègbọ́rọ̀ sóbi lẹ́nu tó wọ̀nyí láyé rẹ̀. Ó ti ẹ̀bẹ̀rù kọjá sí pé màmá rẹ̀ ti sàwọn aṣemáṣe kan táwọn èèyàn máa ń ṣe lásìkò jàhílíyà. Kọ̀ wá tó àṣírí mi lónìí kọjá pé mo ti ṣe zìnà, mo ti gbé ọ, mo ti àbẹ́bíọ́nà tó ṣe dá sí bàbá rẹ̀ náà lónìí nìyẹn. Yóò wá padà hàn wípé ẹni tí mo ń gbé fún ọ, ẹni tí mo gbé ọ fún pé bàbá rẹ̀ kọ́ ni bàbá rẹ̀. Ọmọ burúkú ni ó tún àṣírí ọmọ ẹni ọbẹ̀ lálà sí ìyá rẹ̀ ṣẹ̀ sí ọkà màmá rẹ̀ lára yìí. Ìdí nìyẹn tó fi béèrè pé ta ni bàbá òun. Ẹ wúrú àwọn béèrè yẹn. Ya Rasulullah, Ànábì dáhùn lóhùn pé Abuka Hudhafa, qala Abuka Hudhafa, falamma akthara Rasulullah sallallahu alaihi wasallam min an yaqul saluni baraka Umar. Bàtà Ànábì sallallahu alaihi wasallam wá tẹnu mọ́ gbólóhùn yẹn tó sàn wí lọ́pọ̀lọpọ̀. Umar wá ṣe kí ni ọwá fi kún ẹ̀dílẹ̀. Billahi alaykum, nígbà tí mo ń ṣàlàyé lẹ́ẹ̀kan, òṣìṣẹ́ wo ni mo sọ pé àwọn sàhábà wà, òṣìṣẹ́ wo ni mo ní Ànábì wà. Ànábì wà lórí ìdúró, ó dúró sórí mímbà. Àwọn sàhábà ṣe kí ni wọ́n wà lórí ìjókòó. Látorí ìjókòó yẹn ni Umar ti fi kún lélẹ̀. Ẹni tó bá jókòó tẹ́lẹ̀tẹ́lẹ̀ mo rò pé kún rẹ̀ ń bọ́ lọ́wọ́ ilẹ̀ náà ni. Ṣùgbọ́n láti lè sọ irú àìhà ìjókòó wo ni àìhà náà fẹ́ sọ fún wa. Irú ìjókòó wo ni Umar jókòó
nígbà tó fẹ́ béèrè nǹkan yẹn lọ́dọ̀ ànábì tó fẹ́ bẹ ànábì sallallahu alaihi wasallam ìgbà yẹn ó wá fi kún lélẹ̀ ó wá ṣe burúk ṣẹ̀gbẹ́ tẹ́lẹ̀ tẹ́ bá fẹ́ jókòó ńgbà nìyẹn lè jókòó tó yẹ pé ìdí rẹ̀ méjèèjì ní ó fi lélẹ̀ so yíba yìí sì bẹ́ẹ̀ ṣe jókòó ni tó bá ti wá di pé ẹ wá yíra padà tẹ́ fi kún lélẹ̀ á sọ pé ṣe burúk kẹ wá yí padà ń sì pẹ́ fẹ́ béèrè abẹ́fẹ́ àbí ẹ fẹ́ sọ̀rọ̀ kan so yé káwá nítorí ẹ̀rẹ́ ẹ ti ń kúnlẹ̀ kí ànábì yẹn ẹ dákun tó lọ náà bá sọ̀rọ̀ kíkì là ń bá bọ̀ ọ̀rọ̀ tá ń bá bọ̀ ni pé ànábì jẹ́ ànájáde ó kírun dúhùrì tán gbogbo yẹn jòkó ànábì ń ṣe wáàsí ànábì wá bá wáàsí débi tó lámì débi tó ànábì sallallahu alaihi wasallam ti ń bínú nítorí pé kódà tẹ bá lọ wò ó nínú àwọn àlàyé táwọn olùmọ̀ṣẹ́ kódà ní mọ̀ Bukhari gan fún ní báàbù pé yẹn lè wá bínú bí wáàsí wọ́n tó sọ pé wáàsí ele ànábì sallallahu alaihi wasallam máa ń ṣe wáàsí gbàgbé tí ó mọ bínú tánàbí ọmọ faraya tánàbí ọmọ tú irú ẹ̀ lọ́sọ̀rẹ̀ lọ́jọ́ yẹn báàbù pé yẹn lè bínú bí wáàsí ànábì wá ń bínú ni Umar wá ṣe gini lọ́wọ́ ṣe ìṣesí Umar wá sọ fún ànábì pé radina billahi rabban ànábì má bínú ayọ́nu sọ́lọ́ ọba Allah subhanahu wa ta'ala gẹ́gẹ́ bí ọlọ́run sí méjì nípa ẹ̀sí àwọn ọmọ ọlọ́wọ́ àyàwó ọmọ ọlọ́wọ́ radina billahi rabban ọlọ́run ọba náà láyọ́nu sí gẹ́gẹ́ bí ọlọ́run ọba wa wàbí Muhammad wàbí islam dinan islam náà láti yọ́nu sí gẹ́gẹ́ bí ẹ̀sìn tá a máa sìn wàbí Muhammad nabiyya bẹ́ẹ̀ wàbí Muhammad rasula bẹ́ẹ̀ la nabi náà ìwọ Muhammad náà láyọ́nu sí gẹ́gẹ́ bí òjíṣẹ́ ọlọ́run ọba qala fasakata rasulullahi sallallahu alaihi wasallam hina qala Umar dhalik Ànábì sallallahu alaihi wasallam Anas bin Malik wá sọ pé Ànábì wá dákẹ́ nígbà tí wọ́n sọ gbólóhùn yìí ìdínà Ànábì wá lọ́rẹ̀ náà hadith yẹn nìyẹn ibi tí Al-Imam Muslim tánẹ̀ tí mo wá nìyẹn na kí wá lè bá mọ̀ wípé ṣe rí ìkúnlẹ̀ tí wọ́n tó fi kún rẹ̀ kúnlẹ̀ yìí nígbà tó fẹ́ sọ gbólóhùn yẹn fún Ànábì òun kọ́ ni Imam Muslim ń kà wípé òun ni wọ́n fi ń pa Ànábì lé o mẹ́ kí ló fi ń pa Ànábì lé àwọn àfáà tí wọ́n ṣe ìṣàrọ̀ sí pé tí wọ́n ní ká lọ katira wọn àwọn ni ó sọ fún wa nǹkan tí Umaru nǹkan tó jẹ́ àpẹẹlẹ tí Umaru ṣe ní báyìí bẹ́ẹ̀ nítorí pé àwọn sáà ti rọra àpẹẹlẹ ń bẹ àwọn àfáà oníṣòro àpẹẹlẹ àwọn ìṣẹ́ sáà ti rí pé ìkúnlẹ̀ náà làwọn sáà ń pè lákẹ́lẹ́ lọ́dọ̀ èmi ọmọ bóyá èmi ọmọ bí à ń sọ̀rọ̀ ẹ̀sìn à ń sọ̀rọ̀ in tó tún ní ṣe pẹ̀lú àṣà àwọn èèyàn kẹ ẹ̀yin fi àṣà Yorùbá ẹ̀ fi ń tú ṣẹ̀ríà èmi ọmọ bẹ́ẹ̀ ṣe ń tú bẹ́ẹ̀ ṣe ń tú kéwú yẹn kò yé mi ẹ̀dàkùn ìgbà wo lọ́wọ́ àná àṣà àwọn lárúbá kan máa kúnlẹ̀ fi para wọn lé sẹ́yìn ráwọn lárúbá kan máa kúnlẹ̀ fi sàpẹ́lẹ̀ ara wọn rí ẹ̀dàkùn wọn máa wù ta ni lárúbáwá ànábì bá sọ̀rọ̀ ta ni sọ́wọ́ náà àṣà lárúbá kan máa kúnlẹ̀ para wọn lé ni ẹ̀yin wá ń fi àṣà Yorùbá ẹ̀ fi ń tú àṣà lárúbá kúnlẹ̀ sí ń da nǹkan bá ẹ̀mí ọmọ rú tí dájọ́ tèmi ti rìn láyé èmi ọ̀kan rú ti rí ìfẹ́ ẹnu náà ló dẹ̀ máa ń bá yẹn débẹ̀ hákàdà yasna'u al-hawa bi sahibihi bí fẹ́nu ṣe máa ń ṣe irú àrà tí ìfẹ́nu máa ń fi olówó rẹ̀ dání irú àrà burúkú tí ìfẹ́nu máa ń fi olówó rẹ̀ dání gbogbo ẹnikẹ́ni tó bá ti lè mú ìfẹ́nu ní Ọlọ́run ọba tí ó máa tẹ̀lé kò sẹ́ni náà tí fi ń sọ tuntun wa man adalla liman ittakhadha ilahahu hawa fa adallahu Allahu ala ilm tó ń ti máa lọ́ọ̀bà lẹ́gbẹ̀rọ sọ̀rọ̀ ẹni bẹ́ẹ̀ nù torí pé ń tẹ̀lé fẹ́nu torí àwọn onífẹ́nu rẹ̀ òun ṣe pátá ìmọ̀kan ni wọn ìmọ̀ wà pẹ̀lú wọn ìfẹ́nu wọn máa tẹ̀lé wọn ní tẹ̀lé mà ní ẹni tó ń ti mọ́ máa wà lára wọn èèyàn Ọlọ́run sì sọ wọn nù kìí ṣe ta ìmọ̀kan ìyẹn clear naam ẹja wa ká ṣe àgbéyẹ̀wò àwọn ọ̀rọ̀ tí àwọn ará bí tí wọ́n pè wá sákèsí ẹ̀ àti àwọn tírà tí wọ́n fi ṣẹ̀rí lórí wípé Umar ibn al-Khattab ìṣesí yìí rẹ̀ ó fẹ́ ń kí Ànábì sallallahu alaihi wasallam àníṣẹ́ ẹ lè rí ọ̀rọ̀ kíkí níbi àwọn ẹ̀rí ìláyé àwọn tí wọ́n dẹ̀ ń discuss àwọn ṣòro àwọn àfáà tó ń ṣe ṣẹ́kù náà àwọn náà sọ̀rọ̀ kíkí ọ̀rọ̀ táwọn ń sọ ọ̀tọ̀ nǹkan tí àwọn onífẹ̀ẹ́nú àwọn adẹ̀sìn ẹ̀rọ àwùjọ wa ibi tán lù sí ọ̀tọ̀ náà ẹ jẹ́ ká lọ wo Sharh Sahih al-Bukhari Ibn Battal wọ́n tọ́ka sí tírà yẹn náà ọ̀nà méjì Ibn Battal ló ti sọ̀rọ̀ yìí nínú Sharh Sahih al-Bukhari ẹ̀ ọ̀nà alákọ̀ọ́kọ́ torí kí ọmọ bá pẹ́ mi mo ti bá yín
ṣe gbìyànjú láti kọ àwọn pages tẹ́tì rí kalẹ̀ so that màá lè lọ bẹ̀ direct ní page 166 ẹni tó bá jẹ́ sí pé ó fẹ́ kà lórí al-maktabatu shamila torí fóònù tó bá fẹ́ ka sharhu Ibn Battal lórí Sahih al-Bukhari lórí al-maktabatu shamila torí fóònù lọ ka page 166 wàá rí ọ̀rọ̀ tí mo fẹ́ sọ yìí wàá rí mbẹ̀. Naam, kí ni nǹkan tí Ibn Battal sọ? Naam, mo ní ká lọ wo page 166. Wọ́n ní ìgbà tó ń bọ̀rọ̀ bọ̀ wọ́n ní wa amma buka'un nas wá rẹ́kún táwọn èèyàn ń sọ nínú hadithu yìí fa innahum khafu nuzul al-'adhab wọ́n ní nǹkan tá fi ń sọ pé ni pé wọ́n ń bẹ̀rù kí ìyà má sọ̀kalẹ̀ lé wọn lórí ẹni kí mo ti ṣàlàyé ẹlẹ́ẹ̀kan bẹ̀rẹ̀ sọ pé àwọn àlàyé tí mo ṣe yẹn nínú àwọn tíra àwọn olùmọ̀ yẹn gan lèmi náà ti máa wà àlàyé yẹn gẹ́gẹ́ pápá àlàyé tí mo ṣe pẹ̀lú ọpọlọ mi pé kí ló fà á tó fi ń sunkún tó wọ́n láwọn yẹn ń sunkún gẹ́gẹ́ kún yẹn dẹ̀ pọ̀ lọ́jọ́ yẹn ó ní nǹkan tó fà á tó fi ń sunkún ni pé fa innahum khafu nuzul al-'adhab al-ma'hud fil umami al-khaliya 'inda takdhib ar-rusul wọ́n bẹ̀rù kí àwọn ìyà tí a ti mọ̀ yẹn tó sọ̀kalẹ̀ lórí àwọn ìjọ tó ti kọjá lọ kó má bàa sọ̀kalẹ̀ sáwọn náà nígbà tí wọ́n pe àwọn ànábì wọn nírọ́ irú ìyà iná ń bẹ̀rẹ̀ pé àwọn èèyàn náà ti bẹ̀rẹ̀ sí máa pe ànábì tiwa náà nírọ́ báyìí ṣerú ìyà tó sọ̀kalẹ̀ sí àwọn ìjọ tó kọjá lọ tó pe àwọn ànábì wọn nírọ́ ṣerú ìyà yìí ní sọ̀kalẹ̀ báyìí iná ń sunkún sí pé wàhálà dé ìparun dé òfò dé àdánù dé ọlọ́mọdé àṣe li'annahum kanu idha ja'atuhum ayatun torí pé àwọn tó kọjá lọ nígbà falam yu'minu fún àwa nígbàgbọ́ ìyẹn ó jẹ wọn qala ta'ala ọlọ́ba adéga sọ pé walau anzalna malakan laqudiya al-amr ìgbà tó ń bèèrè fún pé ó ti wá jẹ́ ìwọ èèyàn lọ́lọ́wọ́ bá lékẹ́ lọ́wọ́ rán sí wa tó wá yẹ pé nítòótọ́ ọlọ́run fẹ́ ránṣẹ́ sí wa ìwọ èèyàn lọ́lọ́wọ́ rán sí wa lójíṣẹ́ kí ló tọ́lọ́ bá lékẹ́ lọ́sọ mọ́lákùnrin ṣe fọ́lọ́ láwọn áńgẹ́lì àpárọ̀ èèyàn bíi tiwa wọ́n yẹ kọ́lọ́ rángẹ́lì wa ni ọlọ́wọ́ bá ní walau anzalna malakan ọlọ́run tó bá jẹ́ sí pé tá a bá lè sọ mọ́lákùn kalẹ̀ bá ṣe ń béèrè fún laqudiya al-amr tí wọ́n bàjẹ́ ni tá a bá lè sọ mọ́lákùn kalẹ̀ níta ń béèrè fún yẹn tí a bá lè sọ bàbá ńlá wàhálà ó dé báyìí torí pé wọ́n ní gbàgbọ́ lẹ́yìn rẹ̀ táàmì báyìí ti dé tẹ̀ bá fi lè gbàgbọ́ ìyà òde ni eléyìí ó clear ọlọ́run wà lékẹ́ láti discuss àwọn èèyàn láyè tọkọ̀ náà Qur'an kì í ṣe bí láti fẹ́ yẹjú ẹ̀ nítorí pé mo ń ká ọ̀rọ̀ Ibn Battal lọ́wọ́ ni tábà lọ wọnú Suratul An'am ayé ẹlẹ́kẹjọ wọn mú wa wọ́n ní wọ́n dẹ̀ tó mú wa nínú Suratu Yunus náà pé wa laqudiya ilayhim ajaluhum ọlọ́run bá ní tábà yẹ pé ẹ̀ bá ṣẹlẹ̀ ní àsìkò ọba tó ní àfapá wọn lẹ́sẹ̀kẹsẹ̀ náà Ibn Battal wá sọ wípé fabakau ishfaqan min dhalika wọ́n ní nítorí nǹkan yẹn ìbẹ̀rù nǹkan yẹn làwọn sàhábà fi ń sunkún lọ́jọ́ yẹn pé hey ṣékèṣe pé ọlọ́run bá dìkẹ́ lọ́wọ́ àpáwárẹ́ báyìí bí tá a bá dé wọ́n ní ala tara fahma Umar hina baraka ala rukbatayhi ṣé wọn ló rí àgbọ́yé Umaru ni àgbọ́yé Umaru nígbà tó forúkún rẹ̀ méjèèjì lélẹ̀ òun ni wípé Umaru ti gbọ́ yé wípé ìparun ló dé yìí ọ̀rọ̀ tán bábọ̀ ni ìbẹ̀rù táwọn sàhábà ní lọ́jọ́ yẹn tán fi ń sọkún àbí pé kọ́ mọ́ jẹ́ sí pé irú nǹkan tó ṣẹlẹ̀ sáwọn ìjọ tó kọjá lọ tán pé àwọn òjíṣẹ́ wọn nírọ́ tọ́nà bá àdékẹ́lá fi pa wọ́n run kọ́ mọ́ jẹ́ pé irú ẹ̀ ní ó ṣẹlẹ̀ yẹn so ìyẹn náà ń bẹ̀rù wọ́n wá ní ala tara fahma Umar tí wọ́n náà bá tó bá máa ń ronú dáadáa ìwọ tó ń lo ẹ̀rí yìí ní gẹ́gẹ́ bí ìkúnlẹ̀ tó ń lo nídẹ̀ bí ìkúnlẹ̀ pọ̀ bá máa ń ronú dáadáa ala tara tí wọ́n náà rí ni fahma Umar àgbọ́yé Umar hina baraka nígbà tó fẹ́ kún méjèèjì tó àdáàrù pàtẹ́ tó fẹ́ kún méjèèjì lélẹ̀ wa qala tó wá sọ gbọ́dọ̀ yìí pé radina billahi rabban ayọ́nu sọ́dọ̀ wọn bá gẹ́gẹ́ bí ọlọ́run wa bil islami dinan wa bi muhammadin nabiyyan kò yí sàlàyé ẹlẹ́kẹ́ hina qala alayhi salatu wassalam lis-sa'ili lahu an abihi nígbà tí ànábì sọ fẹ́ni tí ń béèrè bàbá rẹ̀ lọ́wọ́ rẹ̀ tánàbì sọ fún pé abuka Hudhafa wa kana hadha ar-rajulu la ya'rifu abuhu hatta akhbara bihi ar-rasul wọ́n ní ẹni tá ń wí ọmọ bàbá rẹ̀ jàrú torí pé wọ́n máa ń fi tì sọ́dọ̀ bàbá kan wọ́n máa ń fi tì sọ́dọ̀ bàbá mi kò tí ẹ̀ mọ́ ìwó gan ní bàbá òun náà méjèèjì so ẹni wá padà mọ́ bàbá rẹ̀ lọ́jọ́ yẹn nígbà tánàbì fún léwu so wọ́n ní wasa azidu fil kalami fi ma'na hadha al-hadith fi kitab al-fitan wọ́n láwọn tó sàlékún sọ̀rọ̀
nípa ìtumọ̀ hadith yìí nínú kitabul fitan wa fi kitabil i'tisam fi babi ma yukra'u min kathrati as-su'al wa takallufi ma la ya'ni insha Allah wọ́n ní níbi báàbù ma yukra'u min kathrati as-su'al wọ́n ní táwọn bá débẹ̀ nínú kitabul i'tisam nínú kitabu al-fitan àti kitabul i'tisam insha Allah. Eléyìí báyìí òun ni nǹkan tí Ibn Battal sọ. Ibn Battal jẹ́ kó yé wa wípé ìbẹ̀rù ló dé bá wọn sàhábà látara ìbẹ̀rù yẹn òun ni wọ́n máa rú ṣeṣe kíni ló ìfẹ́rúpọ̀ méjèèjì lélẹ̀ lẹ́ni tí ó ń ṣe kíni lẹ́ni tí ó ń bẹ ànábì sallallahu alayhi wa sallam tó ń dẹ̀ ń sọ àwọn gbólóhùn yìí kí ànábì lè tutù pé a ṣe yè méjì nípa Ọlọ́run ọba kípa wọn máa sọ̀kalẹ̀ lọ a sì gbà pé Ọlọ́run ni ìmánì wọn bàjẹ́ ànábì a sì gba Islam gẹ́gẹ́ bí ẹ̀sìn ayọ́nù ànábì ayọ́nù sí rí ànábì ìrẹ́ Muhammad gẹ́gẹ́ bí òjíṣẹ́ Ọlọ́run ọba àwọn gbólóhùn yìí ni Umaru fi ń sọ láti fi sàpẹ́lẹ̀ ànábì torí pé wọ́n ti ń yẹ̀yẹ́ ànábì pẹ̀lú àwọn ìbéèrè tó ń béèrè tó fi ń dàbọ̀ ànábì sallallahu alaihi wasallam yẹ ẹ̀sìn yẹn lé ní ẹ padà rí o nínú àwọn nǹkan mí ti máa padà ká o ẹ̀tẹ́ dìyàn mọ́lẹ̀ ẹ̀dá kò tó rẹ̀ Ọlọ́run ọba kí n tó lọ bù mí èmi máa ń fẹ́ kí mi kọ́rọ̀ yanjú èmi ìfẹ́ ká dà òun níbi tí mo kà yìí níbo ni ẹ̀rí pé ká máa kọ́lẹ̀ kíra wà mẹ́ billahi alaykum ẹ̀dá kò tó rẹ̀ Ọlọ́run ẹ̀ mẹ́jà sábùsí ẹ̀yin bàbá ẹ̀yin ìyá tẹ̀ ń wò mí tẹ̀ ń gbọ́ mi lé ẹ̀dá kò yí béèrè yẹn ẹ̀yin ni mo jù sí ibi tí mo kà yẹ ìyàtọ̀ tí ń bẹ láàrin àtàfà náà ni pé àbá àgbọ̀ kéwúyé ọgbẹ́dẹ kéwú ẹ̀yin ọgbẹ́dẹ kéwúyé tá a bá ti ka kéwú tẹ àjọ nílà káyè ni kódà yìí tó ní ìjù wá lọ kọ̀tán ẹ̀dá kò nínú tá a kà yìí ìdúgbò lọ́wọ́ à ń bẹ̀ pé ká máa kúnlẹ̀ kíra wa táwọn ọ̀rẹ́ wa táàsì ń lo ilé gẹ́gẹ́ bí ẹ̀rí ìkúnlẹ̀ ìfẹ́ náà ọmọ lálà séèyàn láyé o ọlọ́mọ fi wá sẹ̀sì ọlọ́mọ dà wá láàmú Naam eléyìí já kọ́kọ́ bóyá kí n ka ẹlẹ́ẹ̀kejì tí bá wá kẹ ẹlẹ́ẹ̀kejì tẹ́ kí n dánu gómi dánilẹ́kọ̀ọ́ yìí torí pé mo rí pọ́jọ́ ṣe lọ àìdẹ̀fẹ́ kọ́ máa jágùn ìtòsí wà wájú mi ní nǹkan tí wọ́n tọ́ka sí pé ká lọ kà ọ̀pọ̀ gidi gan àmọ́ wá ṣe díẹ̀ kọ́ bá sú wa a sì fẹ́ dá wa lágara àwọn owó tà nínú náà láti gbọ́ àwọn ìdánilẹ́kọ̀ọ́ yìí so Ọlọ́run bá kọ́dà òun kó fún àlùbáríkà tí gbóńtà náà àwọn gata náà yìí náà rí àwa náà náà láti fi sin lọ́wọ́ ọba àníná sójú ọ̀nà ọlọ́ọ̀ba Allah subhanahu wa ta'ala ni láwọn tó yẹ pé àwọn ra dátà láti máa fi wo àwọn ìdánilẹ́kọ̀ọ́ yìí sọ Ọlọ́run ọba Allah subhanahu wa ta'ala yóò san wá lẹ́san rẹ̀ lóye yóò sì jẹ́ kọ́ lápá dáadáa nínú ìgbésí ayé Ọlọ́run ní jẹ́ ká ṣe lásán Ọlọ́run ní jẹ́ ká jẹ́ ìdààmú lásán àti ìnáwó tí kò ní sórí pẹ̀ lọ́dọ̀ Ọlọ́run ẹ jẹ́ kí n ka àyè ẹlẹ́ẹ̀kejì ìyẹn wà ní page 337 ibẹ̀ láti rí yẹn ìgbà tí Ibn Battal tó ń sọ̀rọ̀ nípa hadith yìí bẹ̀rẹ̀ náà so wọ́n mú ọ̀rọ̀ wá lórí ẹ̀ náà ìgbà tí wọ́n ń sàlàyé lórí hadith yẹn pé kí ló fà á tí Umar fi ṣe nǹkan yẹn ní page 338 page 338 dé page 339 ní kálọ̀ níbi ọwọ́ ìsàlẹ̀ page 338 yẹn wọ́n ní ẹjẹ́ ń gbé níbi tí ó súnmọ́ tòsí dáadáa wọ́n ní ọkùnrin kan ó béèrè lọ́wọ́ Ànábì sallallahu alaihi wasallam wọ́n ní kana ar-rajulu alladhi sa'ala an-nabiyya sallallahu alaihi wasallam an abihi yatanaza'uhu rajulani fa akhbarahu an-nabiy sallallahu alaihi wasallam wọ́n ní ọkùnrin tó béèrè bàbá rẹ̀ lọ́wọ́ Ànábì sallallahu alaihi wasallam yẹn àwọn èèyàn méjì ni wọ́n jọ ń fa láàrin pé ọmọ mi níṣẹ́ èmi ni mo bí tọ̀hún ní èmi ni bàbá rẹ̀ tọ̀ eléyìí náà ló ń wọ́n ní bàbá rẹ̀ àwọn bàbá méjì ni wọ́n jọ ń jù mọ́ra wọn lọ́wọ́ pàwọn àwọn bí fa akhbarahu an-nabiy sallallahu alaihi wasallam bi abihi minhuma Ànábì wá fún ní òòta ni bàbá rẹ̀ náà méjì pé Hudhafa ni bàbá rẹ̀ nínú àwọn méjì tí jọ ń fa àwọn yẹn Hudhafa gẹ́gẹ́ ló bí ọ sẹ̀gbọ́n yẹn ti clear àrújú yọ lọ bá bàbá rẹ̀ ni pé sórí bàbá kejì Ọlọ́run ó pèsè ọmọ mi fún wọn tí ẹ̀yìn Ànábì ti júwe bàbá mi fún mi so Ànábì sallallahu alaihi wasallam sọ fún bẹ́ẹ̀ wọ́n ní wa a'laman sallallahu alaihi wasallam anna as-su'ala an mithli hadha la yanbaghi Ànábì wọ́n fi ń mọ̀ wá wíwá ká máa bèèrè irú béèrè yẹn ìbéèrè tí ò tọ́ ni wa annahu idha dhahara fihi al-jawab sa'a dhalika as-sa'il
àti pé tí ìdáhùn ìbéèrè yìí bá hàn yóò padà kórìíra bẹ́ni tí ń béèrè ìbéèrè yẹn inú rẹ̀ ó bàjẹ́ so yé báyìí sì ó sì láyà tó gbé yẹn wá tọ́lọ̀ bá àdékẹ́lá ní ẹ má máa béèrè àwọn ìbéèrè kan tó pé tó bá padà hàn sí yóò kó bànújẹ́ báyìí yóò kórìíra báyìí ìyẹn kọ́ mo fẹ́ sọ ẹ ti máyà yìí ìfẹ́ gbà wá lásìkò ni na'am wọ́n ní wa adda dhalika ila fadihatihi la siyama waqta su'ali nabi sallallahu alaihi wasallam wọ́n ní nǹkan yóò dẹ̀ padà lọ lídì sí ká sí ẹniyẹn tún pàápàá jùlọ nígbà tí ń bèrè bèèrè lọ́dọ̀ nabi sallallahu alaihi wasallam wa nuzulil ayat fi dhalik àti àwọn àyà tí ń sọ̀kalẹ̀ nípa nǹkan yẹn wa qad taqaddama fi kitabil fitan qara'iyatu ummi hudhafa wọ́n ní ó ti sáájú nínú kitabul fitan nínú Sahih Bukhari náà bí ìyá Hudhafa bó ṣe kórìíra ìbéèrè tó ọmọ rẹ̀ lọ bèèrè lọ́wọ́ Nabi sallallahu alaihi wasallam wọ́n ní wa qad taqaddama fi kitabil fitan qara'iyatu ummi Hudhafa bi su'alihi an-nabiyya sallallahu alaihi wasallam an abihi wa ma qalat lahu fi dhalik in tí ìyá rẹ̀ dẹ̀ sọ fún nígbà tó béèrè yẹn lọ́dọ̀ Nabi sallallahu alaihi wasallam ó hàn nínú kitabul fitan ó ní mo dẹ̀ sọ fún ilẹ̀ kan yẹn nígbà tí mo ń sàlàyé ní ẹ̀kan mo ti mẹ́nu bà naam walisu'alihim lahu sallallahu alaihi wasallam amma la yanbaghi àti àwọn ìbéèrè táwọn èèyàn ń béèrè lọ́wọ́ Ànábì lọ́jọ́ yẹn láwọn ìbéèrè tí ó tọ́ ká máa béèrè wa ta'niyatuhu sallallahu alaihi wasallam lilladhi qala lahu àti bá ṣe ń fìnira kàn Ànábì bá ṣe ń fara ní Ànábì sallallahu alaihi wasallam bá ṣe ń wàhálà Ànábì pẹ̀lú àwọn béèrè tán béèrè lọ́wọ́ Ànábì yẹn fẹ́ni tó béèrè lọ́wọ́ Ànábì pé aina madkhali tó béèrè lọ́wọ́ Ànábì pé mo ní ibo lòun wọ̀ lọ́jọ́ gbé àkíyàmọ̀ tó ń bá kú wàláhì tó kórìí bú bá nìyẹn irú béèrè ọfẹ́ máa fòrò Ànábì Allahu akbar ẹ̀dàkùn torí Ọlọ́run àwọn tí wọ́n ń fòrò Ànábì wọ́n èbú Ànábì o àmọ́ wọ́n ń fi ìbéèrè fún Ànábì nírè wọ́n ń wàhálà Ànábì pẹ̀lú ìbéèrè ẹ wo nǹkan tó ṣe sábàbí wọ́n wá dájọ́ nílẹ̀ Haúsá fọkùnrin kan tí ó ń bú Ànábì sallallahu alaihi wasallam wọ́n sì dájọ́ òkú fún un ṣẹ́pẹ́ dájọ́ ṣẹ̀ríà tọ́tọ́ ọ̀nà fún yẹn kódà àwọn èsì ìsìtábà fẹ́ tí máa bú Ànábì èèyàn kan kú jẹ ni wọ́n wá dájọ́ òkú fún ẹ̀yin kan sọ pé yìí ni human rights ẹ̀yin lẹ́yìn sọ wípé kò yẹ kí wọ́n pa ẹ mà láyà pọ̀ ṣùgbọ́n tẹ̀yìn bá bú ẹ̀yin àbí yẹn bú bàbá yín ẹ gba 20 million lọ́wọ́ rẹ̀ owó defamation bẹ̀tà Ànábì sallallahu alaihi wasallam ní ọ̀wá ní character tẹ́ ń defame àní bẹ̀yẹn bá bú yẹn lásán báyìí ṣe bẹ̀yẹn bá bú yẹn àbúkú bàbá yẹn tẹ́ bá gbé lọ sí kóòtù ẹ gba owó defamation of character lọ́wọ́ ẹ̀ pé ọba character assassination kọ́ bókọ̀ mi jẹ́ ó kọ wo ló ní nọ́mbà jẹ́ ó kọ yẹ̀yẹ́ wo ló ní nọ́mbà jẹ́ ó gbà wo lórí ọkọ̀ tiẹ̀ èèyàn wá bú Ànábì sallallahu alaihi wasallam ó bókọ̀ Ànábì jẹ́ èèyàn wá ní kọ́ lọ scot free èèyàn wá lẹ́yìn ní human rights tí ò ní sọ wípé téèyàn bá bú mi ní mo ṣe wà yìí bí ṣe jámọ́ nǹkan kan yìí téèyàn bá bú mi kí n má gba owó tó pọ̀ lọ́wọ́ rẹ̀ ìbá fẹ́ gbé fún defamation of character èmi ní character táwọn èèyàn ń dìfẹ́ mùsùlùmí Ànábì ò ní lọ́dọ̀ yìí ẹbẹ̀rù Ọlọ́run ayàsọ́dọ̀ ti yín ni nítorí pé hadith yìí ní ṣe pẹ̀lú irú wọn tẹ́ ń ṣe pé bá ń sì kódà àbúrò wọn tẹ́ ń ṣe ní àgbàlagbà rẹ̀ bọ̀dá rẹ̀ lọ́kùnrin sí ọkùnrin ọmọ 22 years àbí kẹ́ńpẹ́ àbí ọmọ kékeré tí ń bú Ànábì sallallahu alaihi wasallam nílẹ̀ Kánò yẹn àwọn adájọ́ kú fún Ọlọ́run jẹ́ kí ìdájọ́ òun kó kò lórí rẹ̀ Ànábì tí wá kọjá ẹni tí wọ́n fi ṣe yẹ̀yẹ́ bẹ́yàn bá fa Ànábì ṣe yẹ̀yẹ́ yóò rí púpọ̀ ojú mùsùlùmí Ọlọ́run ó sì bá wa ṣàlékún dáadáa adájọ́ tí ó dájọ́ òun ní Kánò torí dájọ́ ṣẹ̀ríà lọ́dáhùn àti gbogbo àwọn ìgbìmọ̀ tí wọ́n jọ wà ń bẹ̀ àtijọba Kánò náà àti gbogbo àwọn tó yọ́nú sí ìdájọ́ wọn Ọlọ́run jẹ́ kó dá fún wọn àwọn tó yọ́nú sí Ọlọ́run fọ̀nà mọ́ wọn ọlọ́àjọ́ kan sọ Ọlọ́run bàbá subhanahu wa ta'ala ìyẹn jẹ́ bó ti ti jẹ́ mẹ́yìn náà ibi tí màá parí ẹ̀ sí ni pé ìgbà tí wọ́n ń sọ̀rọ̀ lọ lábẹ́ hadith yẹn ọkùnrin yẹn bèèrè pé aina madkhali ya Rasulullah yẹ́bó ni màá wọ Ànábì tí ń bá kú qala an-nar Ànábì ní náà ni li anna ta'niyatahu sallallahu alaihi wasallam yujibu an-nar in tó fa ni pé ká máa fòrò ẹ̀mí Ànábì sẹ́ ká máa Ànábì lè mà pẹ̀lú béèrè yí máa ń sọ̀yàn dọ́mọ náà ni àti ìbúsẹ́ aláǹfòrò rẹ̀ à ń hàn lè mà pẹ̀lú béèrè yí máa ń sọ̀yàn dọ́mọ náà ọ̀sọ̀ dọ́mọ náà lọ́jọ́ yẹn ṣàgbé ìbéèrè kọ́ ni wàhálà amárù béèrè tí ò lórí lọ́wọ́ bá nìkan máa Ànábì lè mọ̀ pẹ̀lú béèrè bí ìbá ṣe mùnáfìkì ọmọ béèrè irú béèrè yẹn Ànábì sì ṣe kíni ó sì gbédè bí tí ń fẹ́ ó gbélé lọ́wọ́ lọ́jọ́ àtijọ́ òun ní ti gbà sàtífíkẹ́tì ọmọ náà tí ọlọ́mọdé àbáwọn gbà waqad amara Allahu al-muslimin ẹ máa wo ibi tí mo ń lọ nìyẹn waqad amara Allahu al-muslimina bi ta'zirihi ọlọ́wọ́ ọba àlékẹ́ ládẹ̀ ti pàwọ́ mùsùlùmí láti pé ká máa pọ́n Ànábì lé wa tawqirihi àti ká máa bàbàrà Ànábì ká máa bu yìí fún Ànábì sallallahu alaihi wasallam
wa alla yurfa as-sawtu fawqa sawtihi ọlọ́run sì ní ká má máa gbé ohùn wa lékè wà nábì nítorí ọlọ́run ní ká ṣe pẹ̀lú ànábì yìí ṣé wọ́n wọn tí ẹ wá láwọn tí wọ́n ń fún ànábì níre yìí wọ́n ṣí wọn lo ẹ̀kọ́ yẹn pẹ̀lú ànábì sallallahu alaihi wasallam ẹ rí pé àwọn nǹkan tí wọ́n lò lẹ́kọ̀ọ́ pẹ̀lú ànábì sallallahu alaihi wasallam nọ́mbà bọ̀ tó padà sọ wọ́n dọmọ náà wọ́n wá ní yín tó fà tó sọ wọ́n dọmọ náà ni pé wọ́n béèrè wọ́n fi hàn ànábì lè mọ̀ waqad amara Allahu al-muslimina bi ta'zirihi wa tawqirihi wa alla yarfa'a as-sawta kàkàbẹ̀ wa alla yarfa'a torí pé a ti rí àwọn tọ́lọ̀ wà ní gan pa láṣẹ síwájú wa alla yarfa'a as-sawta fawqa sawtihi ọlọ́run ti pa wá láṣẹ ká máa pa nẹ́bì lé ká máa bàbàrà nẹ́bì àwọn tí ń béèrè yìí wọn pa nẹ́bì lé wọn bàbàrà nẹ́bì wọ́n ní ká máa gbóhùn lékè ànẹ́bì sallallahu alaihi wasallam wọ́n ń gbóhùn lékè ànẹ́bì pẹ̀lú bá ṣe ń gbọ́ ànẹ́bì lẹ́nu wa tawa'ada ala dhalika bi hubuti al-amal bi qawlihi ta'ala ọlọ́run dẹ̀ sì lérí ìyà ọlọ́run bá adékẹ́lá sì lérí pé iṣẹ́ gbogbo ẹni tí bá ń ṣe bẹ́ẹ̀ ó bàjẹ́ pẹ̀lú pé ọlọ́run bá tó sọ pé an tahbata a'malukum wa antum la tash'urun wọ́n wá ní ala tara fahama Umar ìwọ́n náà rágbọ́ yé wọn máa rò ní ibi táwọn ará bíbẹ́ ẹwọ̀rọ̀ tí wọ́n ti ń bá wà ọ̀rọ̀ pé àwọn tí ń ṣe irú nǹkan ẹni wọn pa nẹ́bì lé àbí ọlọ́run sì ní ká pẹ́ lé ọlọ́run sì ní ká bàbàrà rẹ̀ ní tó sì fi ń bá nẹ́bì lé yẹn àyẹ̀pá nẹ́bì lé ni wọ́n wá máa yàwá pé ẹni tí ò bá ti ṣe irú nǹkan ẹni mo ṣe rẹ̀ ó bàjẹ́ àbí wọ́n wá ní ala tara fahama Umar tí wọn náà ò rí àgbóyè Umar ni li hadha al-amr lórí àlámọ̀rí yìí wàtàrà fihi lahu àti bí Umaru ṣe lò pẹ̀lú àlámọ̀rí ìtọ́tán síbẹ̀ bí a ń bá rọ̀kà aláàrùkùbàtẹ́ yìí pẹ̀lú pé Umaru fọ ikùn rẹ̀ méjèèjì lélẹ̀ wà kọ́nà pé radina billahi rabban ayọ́nu sọ́lọ́run ọba gẹ́gẹ́ bí ọlọ́run wà bil islami dinan a sì yọ́nu sí islam gẹ́gẹ́ bí lẹ́sìn wà bí muhammadin nabiyyan àti pa yọ́nu sí muhammad lójíṣẹ́ wà qala marratan Umaru ó tún sọ ní ààyè mi ó tún sọ nígbà mi pé inna natubu ila Allah àtúbà lọ sọ́dọ̀ Ọlọ́run pẹ̀lú ohun tá a dánwò lé ní àtúbà lọ sọ́dọ̀ Ọlọ́run ọba fasakata nabiyyu sallallahu alaihi wasallam wa sakana ghadabu ìrọba tọ́ọ̀lù ní ànábì wá dákẹ́ nígbà tí ó máa rúrú àwọn gbóná yìí ó ṣe kí ni ìbínú ẹ̀ sí lọlẹ̀ wa radiya qawla Umar ànábì wá yọ́nú sí ọ̀rọ̀ Umar kéèsè kúnlẹ̀ ànábì wá yọ́nú sí ọ̀rọ̀ Umar hina dhabba an nabiyyihi sallallahu alaihi wasallam nígbà táwọn Umar ń dìfẹ́ǹdì ànábì ìyún ní ń pè lápẹ̀lẹ́ tí Umaru gbọ́ yé pé nígbà àwọn eléyìí ṣe wọ́n ti ń gbọ́ ànábì lẹ́nu wọ́n ti ń sàbùkù sí ànábì wọ́n ti ń rí ànábì fín Umaru ìgbà tí ànábì wá ṣe tí Umaru wá ṣe gbókè ní ànábì wá dákẹ́ ìbínú wa lọlẹ̀ pé masha Allah yìí ìwọ lọ lẹ́kọ̀ọ́ pẹ̀lú ànábì Ọlọ́run ìgbà tí Umaru ń di ànábì wá yọ́nú sí ọ̀rọ̀ tí Umaru sọ fún àsọpá ànábì wá yọ́nú sí ìkúnlẹ̀ tí Umaru ṣe kéde tó kún ọyọ́nú sọ̀rọ̀ tó rọ̀ òun gẹ́gẹ́ ní àpẹẹlẹ tí wọ́n ń sọ ànábì wá yọ́nú sọ̀rọ̀ yẹn nígbà tó rí kóńdì fẹ́ǹdì ànábì sallallahu alaihi wasallam ní oye báyìí sí eléyìí báyìí wa nabbaha ala tawbati mimma fihi irghadu an yu'addiya ila ghadabillah Umaru sì pàkíyèsí lórí pé èèyàn máa ń ṣe táwùbà ni lórí àwọn nǹkan tí ó bá jẹ́ sí pé yóò mú ìbínú ànábì dání àti nǹkan tó bá lè líìdì sí ìbínú Ọlọ́run ọba èèyàn máa ń tètè tú bá ń bẹ̀ ni nǹkan ànábì wọn balẹ̀ pé masha Allah mo rò pé fẹ́ ya ọmọ mi lọ́wọ́ ni oye báyìí na'am eléyìí báyìí ni Ibn Battal sọ àmọ́ torí pé àwọn èèyàn mi sá ti rí pé ọ̀rọ̀ àpẹẹlẹ náà ń bá bọ̀ wọ́n àmọ́ ibi tápẹẹlẹ wà náà wọ́n sì ọ̀rọ̀ kúnlẹ̀ wọ́n bá gbé sí ẹ̀dá kò torí Ọlọ́run gbogbo ilé tá à ń sọ yìí níbo lọ̀rọ̀ kíkí tí ń jáde ń bí torí Ọlọ́run eléyìí táwa máa jọ ń fà pẹ̀lú yín ẹ̀yin nìkan bá àtẹ̀yìn àti báwọn àfá yín báwọn ọmọ kéwù yín gbogbo yín pátápátá yín táwa máa jọ ń fa ọ̀rọ̀ kúnlẹ̀ mẹ́lì bí àmàlẹ̀ kúnlẹ̀ kiri ẹni àmàlẹ̀ kúnlẹ̀ kiri ẹni àmàlẹ̀ fà ọba tẹ́ẹ̀bà máa mẹ́rin wá ẹ̀rí tó máa fi tọ́ka máa kúnlẹ̀ mẹ́lì kí máa ṣe wílé kéde yóò máa sọ̀rọ̀ kúnlẹ̀ rárá ẹjá ayọ̀ Ọlọ́run ọba Allah subhanahu wa ta'ala ẹjá mọ̀ pé gbogbo àwọn tó ń gbọ́ wà yìí wàláhì àmánà ni wọ́n gbélé wa lọ́rùn àwọn ti rí fà ké afá ní tí ẹ bá ti pa wọn náà ń tèlé fẹ́ nú o àwọn ti rò pé tẹ́ ń sọ yẹn wọ́n rò pé sí ni wọ́n sì ní fíkọ̀ sí ọkàn wọn balẹ̀ wọ́n rò pé yìí làfà gidi àwa tá ń jó ní súnà náà rò pé bọ́yá àwa làwa dẹ̀sẹ̀ rú kò yé wọn ni Ọlọ́run ojú oyé wọn sọ ẹ̀yin náà ní fíkọ̀ sí ẹ̀yin náà gbà láàfà láwọn òbí tí wọ́n hàn àwọn ọmọ wọn lè mọ̀ yìí ẹ̀yin náà gbà láàfà ni ẹ wá ti torí pé ẹmọ̀ fún àwọn kéwú ẹ wá ń dà wọn lọ sóko àánú àbí ẹbẹ̀rù Ọlọ́run ọba Allah subhanahu wa ta'ala lọ́wọ́ bọ̀ fẹ́ bẹ́ẹ̀ dá bá máa dàrú ẹmọ̀ pọ́nà bá máa tó o nígbà tí gbogbo àwọn eléyìí dẹ̀ ní àwọn ìrújú ni
tó yẹ sí pé la yazinu janaha al-ba'uda kò wọ́n òṣùwọ̀n ìyẹ́ ẹ̀fọn níbi tó fúyẹ́ dé mélòó gan lẹ̀fọn ká má sọ yẹ rẹ̀ ọ̀wọ́n òṣùwọ̀n fẹ́ ìyẹ́ ẹ̀fọn bákan náà rí gbogbo àwọn eléyìí àwọn òrújú ni awhan min buyutil ankabut ó lẹ́jú lé aláǹtakùn lọ gbogbo ẹnikẹ́ni tó bá ní adna muska nínú mọ̀ yọ mọ̀ yìí pé ọ̀rọ̀ kọ́lẹ̀ ń sọ rárá wà náà eléyìí èyí ṣe nǹkan téèyàn lè tẹ́gbálé tá sọ pé ẹ̀ ń dàmọ̀ kan lẹ̀ irú eléyìí náà lẹ́nu yóò wá kọ sínú tíra yóò lóun kọ tíra ṣé kọ̀ ó kọ eléyìí ṣé tíra náà kíákà pé yóò àbí kọ̀ púpọ̀ ṣé báyìí sì so ọlọ́run Allah subhanahu wa ta'ala ń bẹ̀ kódà tó sànù wa mo mọ̀ pé mo rí pásìkò ti lọ gan kódà kò wù mí kó tó báyìí ṣùgbọ́n irú àwọn ọ̀rọ̀ tá à ń sọ yìí àwọn ọ̀rọ̀ tí máa fẹ́ gba odidi àsìkò bí wọ́n fẹ́ gba bí wákàtí 3 lọ́wọ́ yẹn lẹ́ẹ̀kan náà ṣùgbọ́n torí pé à ń ṣe ń kọ̀nsídà àwọn èèyàn wa àwọn amẹ́gẹ́ fún ti báyìí alhamdulillah pé ọlọ́run ní kálánfààní àti yẹjú ọ̀rọ̀ Ibn Battal lónìí àbí pẹ̀lú ìgbọ́nà Allah subhanahu wa ta'ala fil halqati al-qadima níbi ìdánilẹ́kọ̀ọ́ tí ṣe ń bọ̀ àyànjú ọ̀rọ̀ Ibn Hajar pẹ̀lú ìgbọ́nà Allah subhanahu wa ta'ala àdàyànjú ọ̀rọ̀ àfáwà al-Aini sahibu Umdatil Qari so bẹ̀tí lónìí pẹ̀lú ìgbọ́nà ọlọ́run yóò dá fún akáyànjú ọ̀rọ̀ ilé tó wà ní Sahih Muslim àti ọ̀rọ̀ Ibn Battal ó dẹ̀ jẹ́ pé adẹ̀ ti rí báyìí ṣe pé ọ̀tọ̀ ní táwọn àfáàní ń sọ ọ̀tọ̀ ní nǹkan tí àwọn eléyìí tí wọ́n ń kà fáwọn èèyàn ọ̀tọ̀ ní títà sí ní ṣẹ̀rí so abẹ́lẹ́ wọn bá Allah subhanahu wa ta'ala kọ́lọ̀ kó dáhùn kó fòdúró àwọn nílò kó jẹ́ ká lè tẹ̀lé ó fi aburú àwọn aláburú kó jẹ́ ká lè jìnà sí ẹ̀yin bàbá ẹ̀yin ìyá wa àwọn ọ̀rọ̀ lẹ́ ń gbọ́ yìí wa madha ba'da al-haqqi illa ad-dalal kò sí nǹkan tó kù lẹ́yìn òdodo mọ́ jánu lọ ọlọ́run bá Allah subhanahu wa ta'ala ní sí wálé ní àná ọlọ́run bá Allah subhanahu wa ta'ala kò wá sí di pé ká máa tẹ̀lé òdodo ká máa gbá òdodo mú ní gbogbo kígbà tí òdodo bá ti hàn tàbá ti rí yìí adẹ̀bẹ́ náà bá Allah subhanahu wa ta'ala kódà kó sí ìrọ̀rùn fẹ́ yìí bí àtàwa náà alájọ kan sọ lọ́ba hada wallahu a'lam wa sallallahu wa sallam wa baraka ala nabiyyina Muhammad wa ala alihi wa sahbihi ajma'in subhanaka allahumma wa bihamdik ashhadu an la ilaha illa anta astaghfiruka wa atubu ilayk assalamu alaykum wa rahmatullahi wa barakatuh